baba o lati gba te ti bere ire o se je pe ogbori elemo so lo gbe jade e se n to fa ni pe o je itan ilu ogbomoso eyun eni ati pe baba wa to wa lori oye ngba na alaanu ati en to mo ye niyan to si ni iwa rere ni ni baba be ni na lo mu baba gan fun mi ni oye so fun mi won fun yin loye be na lori e na ni awon oye ti won fun yin oye ro oye wo ni fun yin gba na e se baba kan ranse si mi na ni won ni lere wa ri mi ni bodi ya won wa nba na njo na mo si lo ba won ri won ni kaabo e mo fe fun oni oye fun ise ibi to se ah kabisi olohun ama do ronu o ko so je ki samu dudu nkan kan ti a ma je won oni kabisi mo si lo ba won ojogbon ah baba faleti na lo re yin te lo pa pa na be ni se awa wa ni ki so pe awo bajo aro bajo be ni oyin nla ni o aro baba baba je nikan jeri logbomoso o se ni o jeri aro bajo of ogbomoso land mama re lo baba wa na wa tun fi are kun are aro bajo tori ba baba jo mi ba je lola iwo la are gbogbo won akoko baba o se baba bi ni lere paimo lere paimo bo lorisun se bere pe te pe da pe e da oni le ola bo lorisun se bere ti awon aye fi ko yin je to be e se ogbo e na wo le eleda lo wa igba mo wa rodo ga mi ologbe do lade po kolon ba foroke a se ere ti n pe ni ere eda yen baba le pa baba duro ladi po lo seri eda ere on gan ide yibo ni a fi gbe wa we ere kan ni o se ami won pe ni every man wa ni ka tu mercy yoba le wa pe ni eda eda o wa je nikan to lowo to lowo ko to gbajumo imu wa ko pa eda yen gba na bi baba duro lade po se fun yin loko e dan bo se je be ra won omo te yin na fun loko ninu ire yin pe ah eyin emi mo fe ni bayi loko emi mo fe ni bayi loko won wa be ni bi iru awon wo omo wa ologbe de nto oh oh emi mo fun ni de nto kukute emi mo fun ni ah ohun wa leko omo yin na ni ele fun kukute oda baba eni e wa koro o le ba aya lenu jo meta iroyin ta ngbo papa julo awon agba osere ko te wa lorun nipa ikure ikure tawon eyan ku tafa to ku lana kini nfa ku owo wo yi kono nba wa daru e duro ni ami baba tafa na tin pariwo ti pepe ki aye oran lowo to nso kaluku abi aso lowo a fe nba so ti ko si se n to ko bi ara si ngba na nigba na tori na ke sa won ara ilu e ma wo wa ran awon filmu ti won se ni isin are yin agbagba nbe tara mo ki lo de e se me ba gbe filmu lo cinema won pe baba wo lo ta ogun mara we don't know this man awon pe lo gbe macaroni wa e lo gbe sagi wa e lo gbe kini kan wa awon lo tun ku ti an tun je unje se yin bayi awon ma wa akan binu ngba kan pe awon fe pe wa sise mo ki le se ko si nta se won si won ti gbagbe pe ni ba gba ije denu eyan opa eyan nu ṣugbọn Ọlọrun fi anu re fi han wa tori opolopo nta wa ti gbe se gan kan to bere sebi yun ti ku nbe ngba lati de o wa sodo yin o pe gbogbo awon agbagba mara omo ilu abi ni Ọlọrun si fe iya pa kankan laarin wa Ọlọrun o fe iya pa pe ati ikini ati keji nkan kan na ni wa ajo ni wa ka mo sasepo yato na si ti ba
ibi ato ti ba dada won tin se dada olorun je mi yogun baba ami ami ese ah iku tafa yen o ba wa lojiji won ni nkan kan ohun tele ni o sin to se ah sugbon oro aje yi na o pariwo pariwo o pariwo pariwo baba oran ohun lowo awon ara ilu ran ohun lowo sawon ara ilu ran yin lowo baba ona wa lowo eh ati ati gbadun ere yi ona wa lowo ati badan le ti gbere elemo so de mo gbe telele awusa ka kiri be pada e tun gbe lo le yibo a le so su kan su mi dia to dare wale anu olorun anu yawo elo mi o loyun ba yo ti bi mo le ko to de be ni mo gba e ka bo e ku ewo mo baba bayo le ti de o da bi so yo na na lo tun po eh bi so na na wa ni na omo ni alarinjo eh awon ran lowo wo le fe ki awon ololufe yin awon ara ilu se fun yin eh iru awa nisin eh a ri pe ojo ori nse die nbe itan si wa na tun de se sugbon owo na ni gbogbo e o ni ki lojo ori yin to bayi baba pelu owo olorun mo ti le ni omo 80 odun bayi e ti le ni 80 o ti le meta ese wa bere nu beni happy birthday odun kini pelu ogun olorun e wa pembe ami yogun ase ase na ele lawon tan to da lowo te ni si beni ru tan wo ni to le mi mu bi awon ogori elemo sohun awon se mo tayin na le se film kan agbekoya agbekoya beni e soro tafa oloyede nbe beni se etun lawon tan gba nko gbe ba wo adada to je pe o le yi igbesi aye awon eyan pada to yi gbogbo e pada biri gbogbo an payan an se wa yan itan na o le so npa re na ka bi ese olohun be ni gbogbo awon omo tan se ran dan dan tan pa yan ka ki o se le njon njon laye jon agbori o agbe e mo lo ninu to e mo wa ko lo loju popo loru ni oko wa da kun gba mi jojo pa asun be woni le ba kokuta meta le ba fi dana le a te ni asun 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 ji woni le ba te ba le je le si le ji ba to ji gan koko to wa te le wa asun mo won won fa lomi won fa gbogbo e asun je o eh legbe bi oko ba ta ku si ni bẹ ase ni koko nle o o ba koko ko fun yin ko tin tojo manisin eyan gbọdọ danru ewo o ti lo won oguro e atupe se ere te fi le yi gbogbo nkan pada wa o wa daada eh owo lati fi se na ni nkan eru be be ni bi wo yin ba ni ere ba lo e lo ba se yi makede awon nkan ba ni nfe iru ere to le yi nkan pada ba hun a toka ni te lo ba e lo bage e pe ko mu yin lodo se imakede onarebu akim oge eni o mu yin lodo se imakede eh lo ko mi ko won si gbere nla fun yin oni milionu milionu oda oda a si bi ejo ewo eyin o duro be ba tun wa fe bere ire na te fe bere filmu awa na o sagbateru pe bawo eyin o si dawo jo fun yin ti won fi ran yin lowo awon eyan fe lati gba te ti bere oju yin gan o se yemu yemu adupe adupe anu olorun la nje bayi o adupe lodo olorun beni awon eyan ololufe wa kaakiri ilu ebo won fe pe yin won fe ba yin soro awon ti won fe bo yin ni nkan kan kan e wo baba e dai dada mo fe ke ta baba e lo re ko toro bara o e ma si mi gbo o baba bi awon omo to da won na da fun rara won sugbon mo fe ke dun baba inu laaro e ko to dago mefa mo fe kinu re o dun ko pe mi pe ah e ti gbo won ninu awon eyan tin bere account number yin ah won ni I love baba e da so much awon eyan awon eyan fe ran yin to bayi adupe won tin bere account number yin o de ja se bayi number phone number yin ni e fi le gbogbo ti ba n pe yin to ba fe fun yin lowo ke mo fun won laka number se ti bo mo fe gba bi ye lulu mo le gba fun yin kile o to su ka gba fun million fun yin 500 kẹsẹ kẹtẹ kọkọ mọ fi yun jẹmọ kẹ tó ké kó tó di pẹsì fíìmù tẹ pẹsì ẹsẹ ọdún yẹ ẹsẹ ọya nọmba ẹ pé nọmba yẹn. 080 055 55 93 93 045 045 bẹ́ẹ̀ni 080
55 55 9 double 3 9 double 3 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4 5 0 4
ajo pade lo gbo mo so na to je eyan se gbogun ti to iro o ni o fi baba ida le olohun wa ni fi ole ami olohun ni fi ole ase e ngba film ta fe se yo ba wa mte yo ba jade na e gbogbo wa lajo wa nbe pelu olohun e ba baba moju to e gba mo fe ki baba o se film lagboge kan kojo to dojo ale ti won feyin ti yan yan eh mo fe ki won se gbo won fun baba lowo laaro yi e ma ba baba yanju re account number e ma so account number ti won ma fun baba lowo si 080 55 55 933 933 045 045 e na baba e da lowo olorun lo so emi won disin awon na sick ngba kan ti sickness yen po debi pe gbogbo to wa lowo baba ni an na sori aisan yen kolorun to gbe won dide pada moto meji in lo ba aisan yen lo kiwa baba e dai won fe ma lo bi kan won ese ma pe ta si won ma pe nkan kan e mri pe oda en to ba ni anu en to ba sanu yo ra anu gba e ba n pe number yen ke to mo lo baba 080 055 93 93 045 045 ada adu awon gba e pe mi to ba ti dago meje ale ke so yin to ti wonu account yin fun se ti gbo ese o dupe esa